get. Bẹ́ẹ̀ni bàbá. Olúmọ. Bàbá Charles. Olúmọ. Salami. Dáhùn dáadáa. Bàbá Charles. Salami. Ara ẹ̀ ò yá. Bàbá Charles. Bóòlì. Afọ́dù dé. Kunle rè. Bàbá o. Bàbá o. Ẹ pẹ̀lẹ́ bá adé ewúrẹ́ mi ni. Mi gbọ́dọ̀ dádùgbò èké má dọ̀dọ̀ yìí. Ẹ ti dà mí lójú. Mo ń pè ẹ́. Ẹ máa ń pè é. Mo ń fún mi lówó. Bẹ́ẹ̀ni. Kí ni Báwo ni? dáadáa wà? Ṣé dáadáa ni? Bàbá Charles. Ọmọ rẹ̀ yẹn ń kọ́. Èsì. Ọmọ rẹ̀ obìnrin rẹ̀ èsì. Ó ti lọ sí. Ó ti bọ́kọ lọ. Ó ti gbọ́ ọ̀nà owó nílé. Ṣé bọ́ ọlọ́ọ̀ fẹ́ fún mi nígbà kan ni? Ọlọ́ọ̀ ládùn olùkọ́. Ó gbọ́. Ẹ̀yin èèyàn, mo gbọ́dọ̀ wá kí bàbá. Bàbá ṣe 100, èmi fẹ́ ṣe 50 lọ́dún yìí. Lóṣù yìí, mo fẹ́ ṣe 50. Mo gé sí half. Half nìyẹn. Bàbá ẹ pẹ̀lẹ́. Ṣé wọ́n ń tọ́jú yín rárá? Wọ́n pátá sílẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ sà. Ó ga jù. Ó lè rí gba jí ń fẹ́ kù lórí ẹ̀wà bí. Thank you. Kò tí ì tásìkò. Dájọ́ Kò tí ì tásìkò sẹ́yìn. Mọ́ dá kátikàti gàrí. bílẹ̀. Ìwà ní kọ́mọ́tì wọ́n mi bá.